mo máa ń sanwó fún ọkọ mi láti bá mi lájọṣepọ̀. Ṣorí ìgbéyàwó adùn tó bá ti ń di pé ó ń kun ní lẹ́mìí àbó fẹ́ mẹ́mìí lọ àbó ń ní lára ó bóyá kẹyọ akọ̀wé ìgbéyàwó. Olóró kọ́ mi àbí? Olóró kọ́ mi. Mo fẹ́ kọ́ rántí pé o ti di òjì bọ́ olóṣàlọ́ bá pátápátá fẹ́. Tí o bá ṣe bọ́ máa ti dànù. Gé kí ni? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Dá padà. Ní kí ni? Eléyìí ò ṣe gé. Wò ó, mo ń fẹ́ mo lè ṣe máa fẹ́ mo tún máa fẹ́ wọ̀. Sori, ó ní pánsá òfúra, pánsá jáná. Ajá òfúra, ajá jìn. Máa mutí. Dáadáa mo para pẹ̀lú. Mo dẹ̀ máa ń fi sìgá tẹ ọkàn mi lọ́lẹ̀ lẹ́kọ̀ọ́. Sígbànújẹ́ ń bẹ jẹ́ ká mọ́ra wa dáadáa. Irọ́ ò dáa. Ká má kúrò fúnra wa mọ́ rárá. Torí ìmọ̀ òdí téèyàn ṣe máa gbé lábẹ́ ọ̀rọ̀ lẹ́nu. Tí màá máa bọ̀, màá máa raṣọ sí lọ́rùn, màá máa ṣe gbogbo nǹkan fún un. Á tún wá rò pé ṣe ló yẹ kóun máa bá mi fi ọkọ.